Iléyá, Iléyá o, ọmọ Odùduwà. Iléyá, Iléyá, Iléyá o, ọmọ Odùduwà. Iléyá. Bí a kò bá lè gbé lápapọ̀, ṣe bó yẹ ká lè dá dúró. Ká jáwọ́ nú àpọ̀n tí kò yọ, ká tètè gbómi lákàná. Iléyá o, Iléyá, Iléyá o, ọmọ Odùduwà. Iléyá. Desperado, why don't you come to your senses? You've been out riding fences for so long now. Oh, you're a hard one, but I know that you've got your reasons. And these things that are pleasing you can hurt you somehow. Don't you draw the queen of diamonds, boy. She'll beat you if she's able. And you know the queen of hearts is always your best bet. Now it seems to me some fine things have been laid upon your table, but you only want the ones that you can't get. Desperado, oh, you ain't getting no younger. Your pain and your hunger are driving you home. And freedom, oh freedom, well that's just some people talking. Your prison is walking through this world all alone. Don't you peek it cold in the wintertime? The sky won't snow and the sun won't shine. It's hard to tell the nighttime from the day. And you're losing all your highs and lows. Ain't it funny how the feeling goes away? Desperado, why don't you come to your senses? Come down from your fences, open the gate. It may be raining, but there's a rainbow above you. You better let somebody love you. Let somebody love you. Better let somebody love you before it's too late. Apostle Shehu Mukandam, Pastor Gani Adams. A máa ṣíwèé ìrántí kan yìí. A ṣíwèé ìrántí kan yẹn Gani. Ọlọ́run. Ó rò pé a máa gbàgbé ni. A lè gbàgbé. Ó sì wà nídìí ọ̀tẹ̀ yìí náà. Ó
ó sì wà nídìí ọ̀rọ̀ onídìí restructuring, onídìí kìíní ìgbà àwo, onídìí kìíní kan. Gani ó sì wà nídìí ọ̀bọ̀ ríbi. Gani ó sì wà nídìí ọ̀tẹ̀, ó sì wà nídìí ọ̀rọ̀ tó ń sọ tó máa ń sọ bíi ẹni tí ìbẹ̀ mú lẹ́nu, ó sọ bí onígẹ̀gẹ̀ lọ́rùn. A lè gbàgbé ẹ Gani, gbàgbé, kò sí bó ṣe lè ṣe, kò sí amúnimúyè kan ò lè mú ìyè wa ká má rántí ẹ Gani. Kò sí ohun ẹbọ, kò sí ohun ètùtù tó o lè ṣe tó o lè mọ̀ ṣe Gani. Ọ̀rọ̀ ẹ ló kan àyà wa. Golden paper ló fi kọ́, ó kọ script yẹn ó pè ní Ganiyu Adamu dá gbangba rú dalẹ̀ Yorùbá láàmú. kò sí bó ṣe lè mọ̀ ṣe tó, a lè gbàgbé ẹ̀, a lè gbàgbé ọ̀rọ̀ ẹ̀. Gbogbo ìgbẹ́ tó o yà pátápátá ní ilẹ̀ káàárọ̀ òjìrì, àwa la kó, a máa rán ẹ létí ni. Lẹ́yìn tó o bá kú tán, tó o bá lọ́mọ ńlẹ̀, àtúnṣọ fọmọ ẹ̀. Torí pé bọ́mọdé ò bá bátàn ni, ó ní láti bá àrọ́bá. Àrọ́bá sì ni bàbá ìtàn. À á pàtàn fáwọn àrọ́mọdọ́mọ ẹ̀. Gani ojú á pa bàtà, á pa jẹ̀wọ̀n etí ẹ̀ mọ́. Gani ọ̀rọ̀ ẹ̀, mo ní ọ̀rọ̀ rẹ mo ló ṣì ń lọ, bẹ́ẹ̀ ni ó ṣì ń lọ ní ọkàn wa. Evergreen ni, kò sí sandpaper tó lè parẹ́ láéláé. Kò sí sandpaper tó lè parẹ́ láyé àti láyé. Gbogbo ohun tó ṣe pátápátá tó ṣe ní kọ̀kọ̀, tó ṣe ní bàbá, gbogbo ọ̀rọ̀ tó ṣe, everything tó ṣe pátápátá, ohun tó ṣe tí ilé fi jó, kedere ló wà ń ta. Má try láti fi nù wá, a mọ̀ jẹ. Wò ó, má pe fáìlì ní fàlì fún wa, má pa láró fún wa. Mo sọ fún ẹ lọ́jọ́ kìíní àná Gani, mo sọ fún ẹ lọ́jọ́ kìíní àná, mo sọ fún ẹ, mo ní wàá padà tẹ̀, mo ní ṣùgbọ́n mo ní kó múra sí i, kó má bàa tẹ̀. Ṣùgbọ́n kí mo sọ, mo ní nǹkan téèyàn bá fi inú kan àti ọkàn kan ṣe, tó bá fẹ́ tẹ́ gan, ọlá inú kan á gbé ẹ yọ. Tó bá fẹ́ tẹ́, wọ́n ní inú mímọ́ ó ju òògùn lọ ní gbogbo ọ̀nà. Inú mímọ́ ó ju òògùn lọ. Igbá ilé mi a máa lékún, àwo ilé tèmi a máa lékún ni. Igbá ilé tirú ìwọ tó ń ro tèmi níbi yìí, tó ń ro tilẹ̀ káàárọ̀ òjìrì níbi, òun ló máa fọ́. Àwo ilé á fàya pèrègèdè. Torí wípé igba ọkọ́, igba àdá, wọ́n bókè dìtẹ̀, òkè ó jẹ́ òkè òmù, òkè ló padà rẹ́yìn gbogbo wọn. Òkè ni mí, àwọn ìyá mi ló sọ bẹ́ẹ̀. Gani, obìnrin ti ń tàtàn rìn, ọkùnrin ti ń tàtàn rìn, àti mọ èyí tó lómi lẹ́yìn ẹsẹ̀ jura wọn lọ. Mo máa ń sọ, mo dẹ̀ ṣe ń sọ dọ̀la, mo dẹ̀ ṣe máa sọ ni. Kò sí bí Gani ṣe lè kó jídóko tó. Ọláì Gani, Olódùmarè gbọ́, Ifá ń gbọ́. Oko òun ló máa bá kùkùté. Gani, ó wá dákẹ́ bí olúdù, ó wá bọ́ síta. Èmi ò mọrú ọwọ́ tó fẹ́ mú bọ́ síta lọ́wọ́ ẹ̀. Mi ò mọ̀ bóyá o rò pa àgbàgbé àgọ́ bíi tiẹ̀. Àgọ́ bíi tiẹ̀. Àgọ́ bíi tiẹ̀ rárá. Evergreen ni. Golden pen ló fi kọ́, kò lè parẹ́. No matter how
Gani wọ́n ní kó má ṣe, o ti ṣe, o sọ pé o máa ṣe, o ṣe ni, o dájú o ṣe, o kálá o ṣe ni. Torí pé o rò wípé kò sí ẹnikẹ́ni tó máa bí ẹ. O wá fẹ́ máa ké, o múra, o mú jẹ. Gani ò kì í ṣe ẹyẹ àparò. O kì í ṣe ẹyẹ àparò. O ò lè múra, o ò lè mú jẹ. Bẹ́ẹ̀ ni. O ò lè múra, o ò lè mú jẹ. Gbogbo ètò ń ṣe lórí social media mo rí. Gbogbo ohun tó ń kọ mo rí. Gani, èmi àti ẹ̀rí bá mi kọ. Bá mi kọ. Èmi kọ́ ni mò ń bá ẹ sọ o, àwọn ìgbàrú mọ̀lẹ́ ni. Tó bá fẹ́ béèrè lọ́wọ́ àwọn ìyá mi. Wọ́n á jẹ́ kó yé ẹ pé èmi kọ́ ni mò ń sọ fún ẹ. Àwọn tó tẹ ilẹ̀ káàárọ̀ òjìrì tó, àwọn ló ń sọ fún ẹ bẹ́ẹ̀. Àwọn náà ní kó bá àwọn kọ, èmi ò tó bá ẹ lérí. Ṣé wọn kí mo yẹ sọ fún ẹ lẹ́jọ́ kìíní àná nìyẹn? Tí mo jó fún ẹ, mo sọ fún ẹ pé Gani, watch your step because you are about to fall. Sórí fall tó máa fall yẹn yàká, o ò lè dìde mọ́. Lo and behold, mi ò tí kò fánlẹ̀, o ti ṣubú, o ṣubú dànù. O tẹjú ilẹ̀ mọ́lẹ̀, ilẹ̀ wá yọ ẹ̀. O taṣọ àgbà mọ́lẹ̀, àwọn àgbà wá nù ẹ̀ lẹ́gbà. Kò síbi tó lọ, kò sí nǹkan tó mọ̀ ṣe, o ò lè mọ̀ ṣe mọ́ lójú aráyé. O ò lè mọ̀ ṣe mọ́. O ò lè mọ̀ ṣe mọ́. Ó ti gbàgbé wípé ẹni táyé ń fẹ́ òun lolódùmarè ń fẹ́ ni. Ẹni tí gbogbo ayé dáwọ́jọ tí wọ́n ń fẹ́ òun lolódùmarè. Olódù ọmọ àrè tó dá gbogbo wa òun ló ń fẹ́. Ó ti tẹ́ lọ́wọ́ ayé, ó ti tẹ́ lọ́wọ́ olódùmarè, ó ti tẹ́ lọ́wọ́ ẹlẹ́dàá ẹ̀. Ó tẹ́ o kàn tí ì mọ̀ ni o. O ti gbénú rà bíi ti ọ̀gẹ̀dẹ̀. O kàn tí ì mọ̀. Ṣùgbọ́n ọ̀rọ̀ yẹn kì í ṣe ni. Ó ṣeé ṣe kó máa sunkún sínú lẹ́ẹ̀kọ̀ọ̀kan, but ẹkún yẹn ò kì í ṣe ni. Kò ṣe ni o. Máì tí ì ṣe rìhásà lẹ̀. Ìgbà díẹ̀ ló kù. O rò pé relevant tí ní báyìí ló kù. Àwọn tó rò pé o pọ̀n sẹ́yìn wọn. Kò sọ́jà mọ́ lẹ́yìn ẹ. Kò sí ọjà tán fi. Àwọn tó rò pé wọ́n pọ̀n ẹ̀ sẹ́yìn kò sí ọjà mọ́. Ọjà yẹn ó ti bọ́. Ẹsẹ̀ tí ń wọ́lẹ̀ tuurutu ọkàn tí ì fi ilẹ̀ ni. Tí n bá fẹ́ máa sọ̀rọ̀, inú máa ń bí mi. Ó máa ń dàbí nípa àbẹ́mi ni mò ń sọ ni, kì í ṣe mi ni mò ń sọ. Gani mi ò mọ̀ ẹ́ rí, ò ṣẹ̀ mi rí. Ṣùgbọ́n there is something in me that makes me, you know, when I open my mouth, it's as if ọ̀rọ̀ ẹ ló fẹ́ máa kó sí mi lẹ́nu. Not because I enjoy talking about you, Tani. Gbogbo yín mo ti sọ̀rọ̀ yín náà. Ṣùgbọ́n ìwọ Gani, there is something particular about you. I cannot even point my finger at it. I can't. Because your own destruction, your own destruction. Ọlọ́run, mo mọ̀ bí tí destruction ẹ ti fẹ́ wá. But something in me tells me that it's going to be very fatal. Ó máa lágbára. Ó máa, in fact, á jọ ẹ́ lójú. Á yà ẹ́ lẹ́nu. Because you know the kind of person wey you be gangan. My spirit tells me, mi ò rí ẹ rí o, mi ò mọ̀ ẹ rí o, àjọṣe nǹkan kan rí o. But my spirit tells me, say, Gani, something is, you know, ẹ má bínú tí bá ti ń bínú mo máa ń fò òyìnbó sí, àwọn òyìnbó sí. Ẹ̀mí mi kàn sọ fún mi pé Gani is, you know, there's more to it. Ṣé rí táwọn ìgbàrúmọlẹ̀ bá ṣí gbogbo wa lójú, tá bá rí irú èèyàn tó jẹ́ gangan, Gani ò ní last 24 hours. Kò ní last 24 hours. Kò ní last 24 hours.
gbogbo àwọn followers ẹ̀ wọ́n máa dáwọ́ jọ pẹ̀lú ẹ̀. I don't know, but ẹ mọ̀ pé mo ti sọ rí, kò dẹ̀ sí nǹkan tí mo sọ nípa Gani tẹ́ ẹ̀ bá bẹ́ẹ̀, kò sí nǹkan tí mo sọ rí nípa ẹ̀ tẹ́ ẹ̀ bá bẹ́ẹ̀, kì í torí pé kì í ṣe mi náà ni mò ń sọ náà, mo ní Olódùmarè ló ń sọ, àwọn ìyá mi ló ń sọ, èmi kàn ń lanu ni, wọ́n ya ẹnu mi fi sọ ni. mi ìwà lè sọ bóyá ó ti fẹ́ fọ́nbù lẹ́nujọ́ mẹ́ta ètò yẹn pé fọ́nbù tó yẹ kó máa finish ẹ̀ pátápátá pátápátá. Gani